Good morning. Good morning to the good people of Ondo State. Yes. Orúkọ mi ò yí padà. Ekujumi Julius. PKA General Don Amotekun. Bó ṣe ń lọ, agbọ́n máa update yín bó ṣe ń lọ. Ondo State Amotekun. Àti rí gbọ́ lánàá gbogbo wa láti rí kà ní newspaper dẹ̀ gbọ́ lórí rédíò pé Commander Adetunji Adeleye ó lóun suspend èmi Ekujumi Julius, Victor Akínṣípẹ̀ and Abu Taiwo. Torí tí kíni ìdí tó fi suspend wa. Ó ní wọ́n tún declare wa wanted. You are ignorance of the law. You are ignorance of the law because you don't know anything. Ìgbà tí àwọn èèyàn mọ̀ ẹ́, iná náà mọ̀ ẹ́ mọ̀, òpó náà, NEPA, iná náà mọ̀ ẹ́ mọ̀ tó ń ṣe. Tí o mọ̀ pé ara ìwà tó hù ní civil defense, ara ìwà tó hù ní civil defense tí Ọbásanjọ́ fi lé ẹni. We know your history. Lóòótọ́ láti gbọ́ pé tó bá kúrò l'Amotekun, Ondo Amotekun never succeed. We are àti gbọ́ yẹn tẹ́lẹ̀ pé tí wọn bá lé ẹ lọ l'Amotekun, Amotekun lè ṣoríire. Torí bí ó ṣe ní civil defense yẹn ìgbà tán ṣe ń lé ẹ lọ ní àwọn civil defense ṣoríire. Ó ló declare wa wanted. Torí pé káàsìrì rẹ̀ má bàá tú, àṣírí rẹ̀ dẹ̀ máa tú. Gbogbo ìwà burúkú tó ti hù l'Amotekun, we will expose you. Adetunji Adeleye. Ó mọ gbogbo nǹkan tó ti ṣe l'Amotekun. But ìwọ rò pé tó bá lé wa solution máa wà. Kò ní sí solution yẹn ló burú jù. A ṣe bẹ̀rẹ̀ sí expose ẹ báyìí ni. Now, I'm calling on the state government now. They should call Adetunji Adeleye, the commander of Amotekun. Come bèrè lọ́wọ́ ẹ̀. Ìbọn Amotekun tó lòdù sí mọ́tò tó kó lọ sí Ọ̀ṣun State. Kí ló fi lọ ṣe? Ta ló lọ tà fún? Ìyẹn 1. 2. Ilé tó lọ kọ́ sí Lẹ́kí l'Ékòó tó yẹ pé gbogbo àwọn escort ẹ̀ tó ń bá ti ń tẹ̀lé tó ń bá ti fẹ́ débẹ̀ á pààkì wọn sọ̀nà á gba mọ́tò lọ́wọ́ driver ẹ̀. Òun nìkan ló máa ń gbé mọ́tò débẹ̀. Wọ́n dẹ̀ máa ń lòdì owó lọ láti bí ni. Ẹ bèèrè lọ́wọ́ Adétúnjí ibi wo ni ilé yẹn bí olóti rówó fi kọ àti pé kí ni báwo ni ọ̀rọ̀ ilé yẹn ṣe jẹ́. Tá fi máa gbé àwọn físà dé ọ̀nà tá máa drop wọn tí ò ní gbé wọn délé yẹn. Cash ló máa ń gbé lọ, á lòdù ẹ̀ sínú mọ́tò, cash money, á lọ máa lòdù ẹ̀ sínú ilé yẹn. Ẹ bèrè lọ́wọ́ Adétúnjí kí ló dé tí driver ẹ fi resign. Àlùkò Ọláwálé. Ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí ló fà á tí driver ẹ fi resign. Driver tó ti ń bá ṣiṣẹ́ more than 7 years. Ká tó bẹ̀rẹ̀ Amotekun ti ń bá ṣiṣẹ́. Kí ló fà á tó fi resign. Mẹ́ta ni. We still have other 20 points to tender. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀lá kọ́ ni. You can't suspend me in Amotekun. You are a contractor. As you said, you are going. We are the officers of Amotekun. We will remain. We are the officer. You are a contractor. Tẹ́lẹ̀ là ń bẹ̀rù àti sọ̀rọ̀. Torí àti pé ó ti ń lépa wa, bọ̀ ká tó kú, gbogbo ọmọ Ondo State á gbọ́ nǹkan tó ń lọ.